Daddy. Wúrà olami. Kí ló dé? How are you? Kí ni mo ṣe fún yín? Kí ló dé tẹ́ ṣe máa rán mi lọ sóko aṣálẹ̀? So you wanted me to suffer, right? Èèyàn burúkú ni. Ẹ ń ṣe bàbá tó dáa. Ẹni bí tí pamọ́ rẹ̀ bá lù ẹ́ ní. Àbà kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ ṣe mú yan gan o. Kéèyàn má ní bàbá rárá gan. Ṣé kò bẹ́ẹ̀ tà yín bá? I regret having you as a father. Wúrà olami. Stop calling me daddy. Stop calling me. I've told you several times. Pé tó o bá ń bínú, má máa sọ̀rọ̀. Ẹyin lóhùn tó bá jábọ́ kò ṣeé kó mọ́. Wúrà olami. Ṣé o gbàgbọ́ pé mo lè rán ẹ jáde lọ sí ilé aṣálẹ̀? Ṣé o lè gbàgbọ́ pé mo lè rán ẹ lọ bìkan kí n má fún ẹ bákọ̀? Wúrà olami. Gbogbo téèyàn fi fún ọmọ ní bákọ̀ mo fi fún ẹ bákọ̀ gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé ayọ̀ ọkàn ló jẹ́ fún mi nínú àwọn ọmọ mi. Bàbá mi ẹsẹ̀ òbó bí ṣe tẹ́ ìsọ̀lẹ̀ mi jàre kí lẹ fẹ́ fi prove ẹ̀? What do you have to tell me? Okay, jẹ́ kí n prove evidence fún ẹ. Ìbùkún. Mo làwọn ọmọ ìwà. Ìbùkún. Sir. Thank you. God bless you. God bless you. Mo rán ẹ tẹ̀lé Wúrà olami láti lọ bùkún ẹ̀ níbi tí mo rán lọ. Wáyé tó o ṣiṣẹ́, ó dẹ̀ sọ nǹkan kan fún mi. Sir, mo gbìyànjú. Mo sa gbogbo ipá àti agbára mi. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ rán mi sà. Àmọ́ gbogbo ìgbìyànjú mi, pàbó ló já sí. Gbogbo ìgbàkúgbà tí mo bá dé ọ̀dọ̀ Wúrà olami, ipò tí mo máa ń bá kò kí ń ṣe ipò tó dára rárá. Ṣé mi kọ́ ló fẹ́ wá bó ṣá? Sọ̀rọ̀ ọ̀gbọ̀n lọ́dọ̀. Ọ̀gá ni mo tún bọ̀ ọdún náà ní Wúrà olami. Lágbo mélòó? Èèyàn burúkú ni ẹ o. Ó ń ṣe èèyàn tó dára rárá. Nígbà tí mo fẹ́ ṣọjọ́ mi, tí mo wá ní kó wá dé tó ìpá ìsinmi ní aago 5, ó wá bọ̀ láago kan, ó wá lò bọ̀ lọ́dọ̀ mi. Wúrà olami wọ́n ti ń bọ̀ lọ́nà. Wọ́n ti bọ̀ láago mélòó? Wọ́n ti bọ̀ láago mélòó? Ìwọ dé láago 3, ìwọ dé láago 4. Ṣáàgó 3 náà tó kù. Lára jọ sọ fún mi kí n sùúrù kí ni kí n bá jẹ fún. Wúrà olami. Ẹni fún mi tó báyìí. Èmi máa ní. Ẹni fún mi ọ̀kẹ́ ẹjọ́ ẹ̀kọ́. Nígbà tó ti bá mi yóò sọ fún mi náà. Ṣé ẹ ti bá bá rẹ̀ ṣọ̀tì? Ó yà kọ́ lọ́dọ̀. Ẹ̀yin olórí burúkú èèyàn máa fọ́nà. Ìta Wúrà olami. Ṣé iná ti rí báyìí? Kẹ́jẹ máa wò. Bẹ́ẹ̀ iná lè ṣe mọ̀ wípé èmi ìbò. Ibikíbi tí wọ́n bá ti ń ṣẹ́ èpè, èmi ò kì í dúró bẹ́ẹ̀ nítorí ohun ìríra ló máa ń jẹ́ fún mi. Nítorí ẹ̀ ni mo ṣe yẹra fún Wúrà olami. Bó ṣe jẹ́ nìyẹn sà. Thank you, Ìbùkún. God bless you. God bless you. Ṣé o fi ti ara ẹ gbọ́ báyìí? Ṣé o fi ti ara ẹ gbọ́ Wúrà olami? Okay, jẹ́ kí n tó pe Àánú kó náà wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Àánú. Sir. God bless you. Mercy. Àṣé bí mo rán ẹ tẹ̀lé Wúrà olami kó o lọ ṣe àánú fún un níbi tó lọ. Why tó o ṣiṣẹ́? Ó dẹ̀ dé ò dẹ̀ sọ nǹkan kan fún mi. Why? Sir, I tried all my possible best. Mo kò tẹ́ kí n ṣe mo ṣe. Ṣùgbọ́n Wúrà ò fún mi láyè. Kódà mo ti dúró de ọjọ́ ìbí rẹ̀. Nítorí pé mo mọ̀ pé ọjọ́ ìbí rẹ̀ nínú rẹ̀ máa dùn. Ṣùgbọ́n nígbà tí mo dé ọ̀dọ̀ Wúrà ọ̀la, ipò tí mo bá ó tún jẹ́ ìyàlẹ́nu fún mi. Má fi wọlé sùn ni mo sọ. Tó o máa fi wọlé tó bá ti sọ fún mi pé kí ṣe sùúrù. Gbàdúrà gbọ́ àgbọ̀dọ̀ wẹ̀ ní àti ẹ̀. Ó yá kọ́kọ́ bàtà lọ. Sùúrù kí ni yóò ṣe fún mi? Táyì náà ṣe ẹ̀mí ọ̀sán láti wá mi sọ bẹ́ẹ̀. Wọ́n ti fẹ́ẹ̀ lórí aago mélòó. Ọ̀kẹ́ ìwọ́dé lágbo kan. Aago 3 làwọn fẹ́ jáde. Ó bá ní kí ṣe sùúrù. Thank you, my dear. Máa lọ. Ìsì Wúrà olami, ṣé o ti fetí ara ẹ̀ gbọ́ báyìí? Ṣó possible kí n rán ẹ jáde kí n má bá kọ̀ bọ̀ ẹ̀ ni? Mi ò lè rán ẹ lọ bìkan kí n má fún ẹ bá kọ̀ gẹ́gẹ́ bó o ṣe mọ̀ pé ayọ̀ ọkàn mi ló jẹ́ nínú àwọn ọmọ mi. Ó Wúrà olami, wọ́n dẹ̀ máa ń sọ fún ẹ several times pé tó o bá ń bínú má máa sọ̀rọ̀. Bákan náà kọ́ nínú ìwé mímọ́ wípé ìbínú sí mi sáyà ṣíwèrè. Yorùbá tẹ̀ sọ pé aláìní sùúrù kó má wulẹ̀ ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ tó bá fogún ọdún ṣe báyìí, ìbínú ọjọ́ kan ló máa fi bá ọgbẹ́ jẹ́. Wúrà olami, wọ́n dẹ̀ máa ń sọ fún ẹ several times. Wẹ́ ìwọ nìkan kọ́ ni mo bí o, ọmọ tó bá dẹ̀ ṣí pa báyìí ní òbí rẹ̀ máa ń gbé wo ẹ̀pọ̀ tí mo bí tí ò ló ń kà. Gẹ́gẹ́ bí mo ṣe rò pé ìwà ayọ̀ ọmọ kí n fi ọlá àti ọrọ̀ mi bí mo ṣe lọ́lá àti ọrọ̀ tó kí n fi kẹ́ ẹ̀. Bọ́ tó disappoint mi Wúrà olami, ó wá sọ pé o regret pé mo jẹ́ bàbá fún ẹ. Wẹ́ èmi náà regret wípé o jẹ́ ọmọ mi. Nonsense. Daddy! Daddy, please! Mo dẹ̀ fi wọ́n mi fi bọ́jọ́ ọ̀la mi jẹ́. Aṣọ́dá kéèyàn máa ní sùúrù nínú gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe láyé yìí. Torí pé ìbínú kì í tún nǹkan ṣe. Ṣùgbọ́n ó máa ń sọ nǹkan rere nù lọ́wọ́ ẹ̀dá ni.
Ó mà ṣe o. Ìbínú ló gbà kan ẹ sọnù lọ́wọ́ mi yìí o. Oh my God, wúrà ọlámi. Wo mi dáadáa bí wúrà ọlámi ṣe dára tó ṣùgbọ́n ìbínú ò jẹ́ kó rí àánú pa. Bọ́ ìwọ náà wo ara rẹ dáadáa bó ṣe dára tó. Bàbá wúrà ọlámi ni ọ̀gá ògo tó dá ayé. Níbo la rán wúrà ọlámi lọ? Òun ni nínú ayé ṣùgbọ́n aráàánú àti ìbùkún tẹ̀lé. Ṣùgbọ́n ẹ̀mí tó ń bẹ nínú wúrà ọlámi kò jẹ́ kó rí àánú àti ìbùkún gbà. Mo sọ bí wòlíì ẹ̀mí tó ń bẹ nínú rẹ tó sọ ayé di aṣálẹ̀ mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù ó bá iná jáde. Wo mi ó máa dára kó yẹ ara rẹ wò gẹ́gẹ́ bí Kristẹni. Ó lò láti yẹ ara rẹ wò ìwà ó ṣe kókó. Fi ọ̀rọ̀ ránṣẹ́ fáwọn èèyàn mẹ́wàá. Àwọn ẹ̀mí tó ń bẹ nínú rẹ tó sọ ayé rẹ di aṣálẹ̀. Bíbélì sọ wípé àyà yóò bá àjèjì mi wọ́n fi bẹ̀rù bójú jáde. Bó ṣe fi ránṣẹ́ fáwọn èèyàn ẹ̀mí yẹn ó jáde. Jésù ló wà. Àmín. Shalom. Ìwọ èrò búburú, aṣá ti kọ́ wípé àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí, wọ́n sì fi ìbẹ̀rù bójó sájáde nínú kọ́lọ́fín wọn. Mo pa láṣẹ fún ẹ ní orúkọ Jésù Kristi.